Nigeria is at war. Nigeria is at war already. Nigeria is at war. The handwriting is written all over the world. I can't try to deceive around. I mean, more money, much and bear. I've been Nigeria is at war. He's at war. Are we talking about what logo? Let's change our story. No, not at all. It's at war already. F1 evidence. Ẹ̀ka sàn ẹ̀kúrọ̀lẹ́ ẹ̀kalẹ́ níbi gbogbo tẹ́ ti ń gbóhùn wa ẹ káàbọ̀ sí orí òjíṣẹ́ TV níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa tẹ́yin náà bá wò ẹ fi kọ́gbọ́n àwa náà á wò a ó fi kọ́gbọ́n ẹ bá wa like ẹ bá wa share ẹ bá wa comment sí orí òjíṣẹ́ TV pàápàá jùlọ ẹ bá wa tẹ notification bell so that a bá upload ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí òjíṣẹ́ TV ṣé wá rí nǹkan tó mú wá fún wa lẹ́ni ara ọ̀tọ̀ ni ó lágbára mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lẹ́ni ó yá ẹ wá lọ wò. So ẹgbọ́n sókè id nobu mo gbọ́ yín sá à ń gbọ́ yín ẹgbọ́n sókè. Àlàáfíà lọ́wọ́ àwọn náà lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ ní kájọ ń ṣe rọ̀kírọ́kí inú lébà ẹgbọ́n sókè sá. Okay, so ìkan tí mo ní kí n fi dákun ni pé nípa títò olóyè lọ́dọ̀ tèmi o ẹ má jẹ́ kí olóyè kan má dá sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok ọ̀dà mo fẹ́ gbọ́ pọ̀rọ̀ olóyè ńlọ́lé yẹn ìyẹn mo fẹ́ ká mẹ́nu bà yẹn bọ̀ lórí pé tó ń lọ yẹn tó lóyè bá fi dá sí tó má dá sí ok ọ̀yẹ̀gbọ́n sókè mọ́ gbọ́ nínú. Kọ́ má dá sí sẹ́rí ọmọ Yorùbá tí nǹkan ò bá máa já wa lójú ká máa rí pé àsọtẹ́lẹ̀ tí wọ́n ń sọ ó ń ṣẹlẹ̀ lójú wa báyìí pàápàá ní máa kọ́gbọ́n tí ò báyìí sì máa ṣẹlẹ̀ ọmọ Yorùbá ò tí mọ̀ pé nǹkan tẹ́ni yìí sọ òótọ́ ni kálẹ̀ tí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo wo prógráàmù kan téèyàn kan sọ tó ní pé ní tẹ́lẹ̀ o ẹnìyẹn máa kú wọ́n gbọ̀n tẹ́ tí wọ́n bá pa ẹni tó ń sòdodo òun la máa rántí pé ní báyìí ti sọ báyìí o ẹni báyìí ti ṣe báyìí o kíkà pa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan tó lóye sọ tó ń jà fún lójú ayé ẹ̀ tó dẹ̀ wà láyé tó wà láàyè tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ gbọ́ program yẹn ìná dẹ̀ ronú lé lórí pé Olúwa òun o lórí ọmọ Yorùbá ẹnìyẹn máa lọ tán lọ́ máa tó máa mọ̀ pé nǹkan tẹ́ni báyìí máa sọ wà ló máa ń ṣẹlẹ̀ yìí tó káwọn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run olóye ìwà láyé pé nǹkan tó jà fún àwọn ọba yẹn òun nìkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ so tí gbogbo Yorùbá tó bá ṣe tán láti dìde tábà ṣe tán láti dìde fún ara wa everybody dẹ̀ máa mọ̀ pé yes is the right time ká ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún lórí ìyẹn nìyẹn tó fi olóyè tó jẹ́ pé àwọn fúnra ara wọn kán pé olóyè tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé wọ́n rẹ́dì but tí wọ́n bá dẹ̀ rẹ́dì at the same time Ọlọ́run yabọ̀ kò sọ̀rọ̀ yọkọ́ o ọ̀run yabọ̀ kò sọ̀rọ̀ yọkọ́ o gbogbo wa ní o tí wọ́n ti mú àwọn wọ́n ti ń wọlé wọ́n ti ń pa wọ́n tó pọ̀ bá láti jẹ́ tẹ́sí so díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ ni so bí wọ́n bó tọ́ ni ojú everybody ló máa ṣe nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn ojú everybody ló máa ṣe ìbí wọn ní afẹ́kọ̀ọ́gùn wa ni afẹ́wà ṣe kan tí nǹkan tó jẹ́ púpọ̀ ní bá rí ta tó gba òmìnira dẹ́nẹ̀ àánú máa mọ̀ pé yẹ ó ti dójú ẹ̀ bọ̀ tí wọn ò bá gbá pàwọ́ ẹgbẹ́ pọ̀. Ṣé àwọn olóṣèlú wa ǹjẹ́ wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ láti ọdún mẹ́rin tí àwọn kan ní wọ́n gbọ́ nǹkan tá à ń sọ mo kàn fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ lórí ẹ̀kẹ́ tó máa lọ. ọ̀gọ̀ ìka ni wọ́n. wọ́n gbọ́ pé kò gbọ́ ìka ni wọ́n ní. wọ́n ń gbọ́ bọ̀ ìka ni wọ́n. ìka ni wọ́n mú onísọ̀rọ̀ ní lórí lókè sí ìgbà tí wọ́n pa ókè sí gbẹ́gbà tí wọ́n ókè sí àárọ̀ wọ́n kidnap àwọn ọmọ skul. ìrọ̀lẹ́ wọ́n pa àwọn ọba. sínétọ̀ tó wá láti constituency yẹn ó bọ́ síta ó wá sunkún. ó sunkún
kidnap àwọn ọmọ àti tíṣà àwọn tí wọn ò gbọ́ yẹn so tó bá ti pa àwọn tó jẹ́ pé ó jẹ́ ẹ̀mí pẹ̀sìn ó máa wọ̀ wọ́n lára so àwa tá à jẹ́ nìyẹn òun nìkan ni kán máa pa kán máa kidnap. kò wá dá kò nítumọ̀ ìkànnì wọn ni so Àbújá yẹn tán wà yẹn náà fẹ́ jòkó síbẹ̀ ikú yẹn náà bọ̀ wá títí tiwọn. nígbà tẹ́ ti dárúkọ Àbújá tẹ́ bá drop a máa gbọ́ nǹkan tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second tá sífìlà fún ìtọ́sọ lórí Àbújá yẹn but ẹ ṣe gan ni bàbá wa ID Noble 30 seconds ló kù fún yín because ẹ ti sọ̀rọ̀ 5 minutes ká tó lè fáwọn ẹlòmíràn láàyè láti pè wọlé. bẹ́ẹ̀ni sà. fún àwọn ọba yẹn ṣé kò yẹ kí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣe méjì tó ti pé gbogbo àwọn ọbẹ̀ ọkọ̀ tó lọ bẹ̀. kó lọ bá wọn sọ pé àfi fèsì ni o nǹkan báyìí la máa ṣe nǹkan báyìí. Ọ̀ní of Ifẹ̀ kò make any step. Bí a lè má ní evidence yẹn ẹ máa ká sọ gbogbo yẹn délẹ̀ bàbá wa lè máa ṣe meeting yẹn lẹ́yìn so a ní evidence yẹn so ẹ ká kọ̀ sọ pé ká encourage wọn oyè yín nísìnyẹn torí pé ká kọ̀ encourage wọn ni kò jẹ́ pé mo dispute nǹkan tẹ̀ ń sọ but let's just say wọ́n ń ṣe but a mọ̀ because kò ń ṣe gbogbo nǹkan náà la máa mọ̀ o after bá ń parọ́ fúnra wa kódà wa gan tí a gbé ta need intelligent kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa mọ̀ so ọ̀dà. Okay, ẹja fún àwọn ẹlòmíì láyé ẹṣẹ gan ni ẹ̀gbọ́n mi ID Noble ẹjẹ sáré kí àwọn tó wọlé tí mo tètè kíyín ádàmí pé mo fojú pa yín rẹ ẹ̀yin ìyá dáadáa ẹ̀yin alálùbáríkà ṣe ti dáná fáwọn dádì lẹni wọ́n ní Kóìkì àwọn sì ń gbádùn ẹbẹ nígbà ìgbà ọtí Tostina àwọn ti Moscow nìyẹn lọ́hùn àwọn ti Putin nìyẹn wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ ẹjẹ ń kí bàbá mi Akeem Ayọ̀délé Prince Idiko mo kíyín ìbàbá wa Olúyọmí tó sìn mo kí yín sà mo rántí brother mi kan tájọ wà ní Adéníjàdélé tó sìn ló ń jẹ́ mo kí ẹ̀yin tí ń wò wá mo kí bàbá wa bùdí Ezekiel ó ní your topic ẹni sùúrù your topic this afternoon is very important. Hello. You are a wonderful man thank you so much ẹgbọ́n sókè alàgbà ẹgbọ́n sókè ẹ ti wọlé ẹgbọ́n sókè. ẹ ń wọlé ẹ ti wọlé sẹ ẹgbọ́n sókè. ẹ máa sọ̀rọ̀ lọ sẹ ẹgbọ́n sókè. kábíyèsí lẹ́dùnmarè ẹ gbóhùn sókè sẹ. Hello brother mi ẹ káàpọ̀. ẹ káàsán ń gbọ́ yín. Okay. So Nigeria is at war. ẹ ń gbọ́ ẹni kí ni sá. Nigeria is at war already. Nigeria is at war. ẹni sùbà rẹ̀ ń ṣe mọ̀. The handwriting is written all over the world. Àwọn tíra ṣe ọkọ̀ ti jì sí ara wa ni. àìmí ẹ mọ̀ ọmọ ni mo ṣe ń bẹ̀rẹ̀ má bínú ẹ̀rọ kí mi ò sí nílé ẹni Nàìjíríà ilé dẹ̀ lẹ́yìn wà bí ẹni Nigeria is at war. Is at war. Àbí torí pé mo wọṣọ ológun lẹ ṣe sọ ṣé kí n change aṣọ yìí. No, not at all. It's at war already. Ẹ fún wa ní evidence ẹ. Okay, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀ láti àwọn the Fulani ones tó kàn attack ní tó pa ọba nígbà tí wọ́n ti ń pa ọba ládé tó ń drag ọba ládé nílẹ̀ ilẹ̀ tó pa ọba tó gbó lórí lọ. ẹ má bínú mọ́ kàn máa try láti play devil advocate àjọ ń fi ọ̀rọ̀ wéra wọn ni ṣé a rí evidence pé wọ́n pọ̀ bá ṣá ẹ má bínú mọ́ mo ṣe ń béèrè ni fẹ́ lómi tó mọ̀ ṣé a ní evidence pé wọ́n pọ̀ bá. The commissioner of that state confirm ẹ̀ tí senator lórí ẹ̀ náà dẹ̀ tó. bàbá ẹja àpàtàn fún bàbá ẹja àpàtàn gbogbo ìtẹ́mi tí ń sọ yẹn tẹ́lẹ̀ irọ́ ni mò ń pa so ẹ̀yin ti mú òtítọ́ pé commissioner of the state sọ̀rọ̀ lé lórí àti house of rep. Bẹ́ẹ̀ni. Ó yá ẹgbọ́n sókè fún iláyè mo ní interrupt yín mọ́ mo gbádùn yín. So the country is at war already and this is what olóyè ti sọ fún wa tipẹ́tipẹ́ jẹ́ pé àwọn èèyàn wa wọn kọ́ bí ara ṣe pé the Yorùbá political elite ṣe pé wọ́n wà selfish wọ́n wà greedy but that thing one thing tí máa ń sọ fáwọn èèyàn tí máa ń ní ọ̀pọ̀ láti sọ fún ni pé nǹkan tó ń sá fún yẹn ló máa padà pa everybody. Ikú tó ogun tó ń ṣẹlẹ̀ yẹn mo máa padà pa yín máa wọlé máa pa wọlé ẹ̀kọ́. àfẹ́ kíyàn kọ́kọ́ kú ẹjọ́ torí Ọlọ́run àfẹ́ kíyàn kọ́kọ́. No because if they are not selfish if they are not coward. Káàsì sọ fún pé kí n bí yìí ṣẹlẹ̀ but wọ́n deny pé kò fẹ́ kò ṣẹlẹ̀. Bí àwọ̀ nírọ́ là ń pa àwọ̀ confirm ẹ̀ ni ẹ má ṣe pé ọ̀ confirm ẹ̀ ni. Wẹ́ èmi á.
èmi á sọ fún yín pé wọ́n confirm just like wọ́n wà selfish ni wọ́n dẹ̀ wà greedy. Okay. They don't care about the masses. They don't care about the Yorubas, the majority, the citizen one, care power. Okay. So kàmú yẹn lọ so èyí tó tún sọ pé is at war rẹ díìbù gan di Ukraine gan tó wà ní at war gan èèyàn tó mú Nàìjíríà kò mú ní Ukraine tó mú nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Mo lè agree pẹ̀lú yẹn torí pé máa ń gbọ́ foreign news mo lè agree pẹ̀lú yín pẹ̀lú yẹn yes wọ́n níná gan ní Ukraine íńtánẹ́ẹ̀tì gan ṣiṣẹ́ ebi ò dẹ̀ pa wọ́n kódà àwọn European countries ṣẹ̀ fún wọn ní $50 billion pé wọ́n máa ní ìdòwó tó pọ̀ láti fi jà báwa ṣe ń sọ pé a ní ìdòwó báyìí táwọn èèyàn dáwó ló máa ń yà mí lẹ́nu mò ń gbádùn àwọn point yìí because ẹ̀yin mú àwọn point kan wá tó ń múnú mi dùn. bẹ́ẹ̀ni ẹ jẹ́ fún statistic Gaza as at last week tí Aljazeera ṣe tó ṣe statistic lórí wọn for inflation rate wọn is about 4.5 to 4.6 tó ń jagun lọ́wọ́ tó ń gbébọn tó ń para wọn o àwa tá a sọ pé àfẹ́ gbébọn the inflation rate is 28 going to 29. ẹni sùúrù bàbá wa ṣé graduate ni because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ fẹ́ lè di àbí journalist tó fẹ́ ju tèmi gan lọ because ẹ ń sọ̀rọ̀ inflation ẹ ń sọ̀rọ̀ ẹni ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní Palestine tó bá 30,000 ti kú inflation wọn is 4 point something but ti Nàìjíríà tá a sí inú ogun ó wà ní 28. ṣé yunifásitì lẹ ti ka gbogbo eléyìí àbẹ́ẹ̀kọ́ máa ń ka lórí TV. No, nǹkan tí wọ́n bá nǹkan tí ó wà ní everywhere now. A máa ń àwọn èèyàn níná mọ́sí mi gan ní pé intelligent caller ní kọ́là yìí ilẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú inflation báyìí gbogbo nǹkan bẹ́ẹ̀ lè ká mi máa sọ ó dẹ̀ ẹgbọ́n sókè máìkì tún interrupt yín mọ́ à ń gbádùn bẹ̀ ẹgbọ́n sókè mo ń gbádùn yín. So if there is war kò tá à ń kúrò sọ̀rọ̀ àwa yìí tá a sọ pé àbẹ̀ gbẹ̀gbọ́n but inflation rate wa ti wọ tó close to 30. ẹ jẹ́ fún ní statistic ó ní nǹkan kan tí mo fẹ́ get personally to fẹ́ get as a early this year this January 2024 let me say about ọmọ àbàbí on the 15 on the 15 to 18. Okay. That thing was almost 280,000 naira. Okay. As at on the 31st of this January 2024 ṣe believe pé that thing is wọ́n pè fún mi ní 380 to 400,000. The same month. ẹ bá wa túbẹ̀ sọ dáadáa torí pé etí ọ̀nà pé kọ́tìmù wà létí mi mo gbọ́ bẹ́ẹ̀ dáadáa ẹni nǹkan tẹ pé rà tó jẹ́ 200 and something thousand nínú oṣù yìí ìgbà tẹ́ tó wá lọ ná padà wọ́n wá ń sọ fún yín pé ó ti lọ sí 300 and something thousand ṣé ogun ti wọlé ni. Àní tó ń ja Nàìjíríà gbọ́ ojogun lọ́tà kan ti fi ara wa níṣẹ́ orúkọ kúkú bẹ́ẹ̀ tàkà kú gbébọn lẹ́ǹkan ká mọ̀ pé a ti gbébọn physically. Ẹ máa ká gbébọn. But people are deceiving themselves. No, in fact yẹ́n ti èmi ti sọ pé nǹkan kan tó máa ṣẹlẹ̀ ní ó dìgbà tí bóyá tí everybody bá ṣubú lójú tí wọ́n gbé kí ló pa ilé ibi ló pa kú my brother there is famine on the land. Okay. People are suffering. There is hunger in the land. Èèyàn wà nínú. As at today, a bag of rice is 65 to 67,000 naira. Kò tí dandan ní ká jẹ ráìsì ẹja jẹ nǹkan míì. Okay, ẹ tí wàá ṣọ́ọ̀kì yín the gàrí táwọn èèyàn tún jẹ ike ọ̀dà gàrí is now 2,000 to 2,003. Ìyẹn gàrí tiwantiwa. Láti 1.5. Bẹ́ẹ̀ ni. Ẹ wá mọ̀ pé ẹ ní sùúrù síbẹ̀ mo wà nínú gúrùpù kan tí bàbá kan ju vn kan wọnú bẹ̀ wọ́n ní iṣu àti cassava táwọn gbìn wọ́n dẹ̀ wọnú oko yẹn wọ́n dẹ̀ jẹ gbogbo ẹ̀ wọ́n ní about 300 tubers of yams. Àwa ní ibi ò nípa àwọn èèyàn wa àwọn èèyàn ń rójú ṣe famine even in the distress of what is known as Nigeria. Àwọn kan dẹ̀ wọnú bẹ̀ wọ́n dẹ̀ wuṣu jáde wọ́n dẹ̀ bẹ́ fún àwọn màálù wọn ẹ̀rẹ̀ ní ká dákẹ́ ẹgbọ́n sókè lẹ́ẹ̀kan sí bàbá wa ká tó tún fún ẹlòmíì láàyè. ẹgbọ́n kan tó kù wá they say they are born to rule they are the owner of the country. That is kọ́tọ́ sọ fún yín nìyẹn. Incident kan ṣẹlẹ̀ nísàdì ẹgbẹ́ lẹ́nu kò jìnnà tí wọ́n gbé so wọ́n da ẹran wá síbẹ̀ so ẹni tó wà wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n complain wọ́n report pé wáyé ṣe máa da ẹran wọ́ bẹ́ẹ̀ ẹni ẹ ṣáà ó wà sọ fẹ́ni tó ní ibẹ̀ ẹni wá confront Fúlàní ẹ̀ Fúlàní àwọn pé kó wà ṣe pé òun kò lọ sọ pé ṣé kò mọ̀ pé Fúlàní tó kó dẹ̀ máa jẹ́ kó rí ìjọba tó kọ́ bá ti pé kó dákẹ́ kó má sọ̀rọ̀ ìgbà tí mo gbọ́ bẹ̀rẹ̀ tí mo gbọ́ ọdún bẹ̀rẹ̀ tí mo gbọ́ tí wọ́n kàn án tó máa sọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí èèyàn
Okay. So what do you mean? So they believe that they are the owner of the land. Nothing will happen to them. Okay, final note, because it is 7 minutes already. Kí ni solution sí gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé ká tún lọ dìbò ní 2027? Ká jẹ́ kí Bọ́lá Tinubu wọlé kó parí tenure ọdún 8 àbí kí ni ẹ̀yin rò lọ́kàn yín lọ́rọ̀ tó wà ńlẹ̀? Ẹ kí mi náà play devil advocate fún kí lẹ́yìn iṣẹ́ òkú 2027 máa wáyé. Bàbá yẹn tó fẹ́ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu Ọlọ́run ní jẹ́ kó wáyé lèmi sọ gbogbo tó máa jẹ́ kí Nàìjíríà kó dàrú àdúrà tèmi ni pé káwọn Biafra gbógun ti Bọ́lá Tinubu bẹ́ẹ̀ ni mo sọ kó gbógun ti ní kíákíá kí gbogbo ẹ̀ lè fọ́ ní kíákíá ṣẹ́ náà fẹ́ lọ nígbà tí Biafra bá bẹ̀rẹ̀ wàhálà gbogbo alága jẹ breakfast mú gbọ́ yín. Biafra kọ ṣẹ́kiri the north are now facing in. Irọ́ ni o ṣé pé àwọn náà ti ń gbóhùn sókè. Wọ́n ti gbóhùn sókè because of kò favour wọn mọ́ ìgbà tó dé pé kò favour wọn dára. Abẹ́ẹ̀ tó ṣe ní kọ́ yọ Tinubu tó ń threatening lọ́tún lọ́sì. Okay. Ẹ ṣé gan ni bàbá wa ẹjẹ́ tó fẹ́ lòmí láyè bàbá yìí ẹ mọ̀ pé bàbá tó ní ọpọlọ gidi ni ẹ wá sọ pé àwọn èèyàn wà Nàìjíríà wọ̀ lọ́pọlọ ó lọ́pọlọ ju wa lọ ẹni tó pè lọ́pọlọ ju jìnlẹ̀ lọ torí ó sọ̀rọ̀ inflation ó sọ̀rọ̀ this ó sọ̀rọ̀ that ẹ wá ní pé kò lọ́pọlọ ó lọ́pọlọ ju jìnlẹ̀ lọ gbóhùn sókè bàbá wa ẹ gbóhùn sókè. Bàbá mi Àlàbí Samuel ẹ ṣé gan ni mo kí gbogbo yín leaders wa nílẹ̀ Yorùbá tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun ẹ gbóhùn sókè mo gbádùn yín sà. Mo wà pẹ̀lú yín sà. Kí ló ń ṣe sáfìsì yìí náà? Kò ń ṣe sáfìsì ẹjẹ́ yọ kúrò ní speaker speaker yẹn máa ń jẹ́ kó jáde dáadáa ó yẹ gbóhùn sókè ká manage without speaker. Hello. Ẹ máa ká ẹ kó ṣe mi sáré mi Koiki. Àjọ ń ṣe náà ni. Kò ní sún yín kò ní rẹ̀ lágbá Ọlọ́run máa yẹ̀. Láṣẹ Èdùmàrè. Mi ò ní wáyé tì lójijì. Àṣẹ o inshallah. Àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ni pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí báyìí mi fẹ́ kí olóyè bàbá olóyè tó ń lè fowó dá sí o. Ṣé pẹ̀lú náà fẹ́ yẹ kó dá sí? Mi ìfẹ́ kó dá sí rárá. Gbogbo àṣẹ ń bínú báyìí kí ló dé? Kí ọ̀rọ̀ yẹn kó forí sọ. Ibẹ̀ ló ti ń forí sọ báyìí. Kó lóye má dá sí. Ẹ̀yin Fúlàní agbénipa ẹ máa wọlé tí àwọn ọba yẹn. Ẹ máa ká sọ yẹn. Bẹ́ẹ̀ ni mi sọ lẹ́nu Koiki. Ṣé ẹ rí ibi tó ti bí Jésù gan wọn ò gbá tiẹ̀. Ọ̀rọ̀ olóyè bàbá olóyè Sunday Igboho gbogbo ẹ̀ ló ṣe báyìí tí ì bá ń ṣe pé bàbá yẹn tọ́lọ́run rán sí ìlú gbọ̀ngàn ni àwọn Fúlàní á ti tẹ̀dó sí ìlú yẹn báyìí wọ́n á ti lé gbogbo wọn dànù wọ́n á ti sọ ìlú yẹn di ìlú Fúlàní. Ṣé ń gbọ́? Wọ́n ń gbọ́ sà. Nǹkan téèyàn gbé dá nígbà míì tí ò bá jọ lójú ó dìgbà tó bá bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ kó tó mọ yẹn. Bẹ́ẹ̀ ni nítorí pé gbogbo ìgbà ni mo máa ń sọ mo máa ń tẹnumọ́ pé àní ẹni tó ní irú dúkìá tó náwó lọ́wọ́ tó nífọ̀ tó ní ẹ̀kọ́ bí olóyè Sunday Igboho tó jáde pé òun fẹ́ gba ìran tòun tó tún wọnú igbó ti Fúlàní kò sí bàbá ńlá ẹni tó lè ṣerú ẹ̀ ní ìlú tá a wà yìí kò tún nítọ̀hún nítorí pé olówó òkè fẹ́ kú. Olówó òkè fẹ́ kú gbà tó bá rántí owó tó wà ní báǹkì dúkìá tó ní ọmọ tó ní tó tún wá jẹ́ ẹni tó tún wá jẹ́ citizen ní ìlú òyìnbó kò fẹ́ tó lè ṣerú ẹ̀ bàbá ń tọrọ alókù. Ṣùgbọ́n torí pé àwọn pípù yìí ìgbà tí wàhálà òde bá wọn tí ò dé bá yàwó wọn tí ò dé bá ọmọ wọn ọ̀dájú èèyàn ọ̀dájú ìkà ni wọ́n. Ọ̀dájú ìkà. Kò sí ọ̀nà àbáyọ ní ìlú yìí ju pé kí Yorùbá nation wáyé kí Yorùbá dá dúró. Kò sí ọ̀nà tí bàbá Tinubu lè gbé gbà. Kò sí ọ̀nà tó lè gbé gbà. Kí àwọn áńgẹ́lì wá lọ́run kó tó darapọ̀ mọ́ báyìí. Kò lè rí ìjọba yìí ṣe ègbè kọ́. Jagaban la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí Jagaban la olórí ọdẹ àbíbá la ń pè Jagaban la máa ń sọ̀rọ̀ ẹ̀ yìí Bọ́lá mẹ́ẹ̀ Tinubu la ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bàbá Ọláyẹmí Koiki ẹ gbàgbé ẹ̀ tó bá jẹ́ pé ìlú Yorùbá lẹ bá wà kẹ́ẹ̀kan kò nídìí kẹ́ wọnú swíìtì o kẹ́ẹ̀kan sọ pé ẹ̀kọ́ fẹ́ sùn láàrin ìṣẹ́jú bíi 20 minutes kẹ́ẹ̀ máa lọ lẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà báyìí tẹ́ ẹ bá kiri ọmọ Yorùbá bíi mẹ́wàá tó máa tọrọ owó lọ́wọ́ yìí kẹ́ kọ́ mi bastard. Ní ọwọ́ ní kíní mo ṣẹ̀ṣẹ̀ lọ sọ́jà mo ṣe ẹ̀dín sí
wọ́n ta ike gàrí wọ́n ta ike gàrí ní 2003. ṣó tí wọ́n ẹ má bínú ẹ̀ káwọ̀ sí ilé ṣó wọ́n nìyẹn àbó ship mo kí àwa bọ́ lówó ti fẹ́. ike 500 naira àtẹ́lẹ̀ mi sọ lẹ́ẹ̀mí ní òkè 500 naira látọ̀ní 500 naira. ó ti di 2000. látọ̀ní 15 ó sì ló gbéra lọ sí 2003. ó ti di by 3 nìyẹn by 4. bẹ́ẹ̀ ni mo sọ ráìsì ń ṣe ẹ̀mọ́ ètò ta ráìsì. àní ká má máa dárúkọ ráìsì àní láti jẹ ráìsì gàrí yẹn ni ká dúró lé lórí olówó ló ń jẹ ráìsì. gàrí àti ráìsì náà ń jẹ mẹ̀kúnnù ni. gbogbo mẹ̀kúnnù gbọ́dọ̀ jẹ ráìsì mọ́ nísìnyí ẹ má yẹ kí mẹ̀kúnnù jẹ ráìsì tó bá ń ṣe patí níjẹ̀bú Òde ká lọ síbẹ̀ ká lọ máa kó plastic bag ká lọ fi da ráìsì lórí tébù ìyẹn la fi máa ṣe torí èmi rí yẹn sójú ni kò sí pọ́sọ fún mi. ẹ wá wo báwo èèyàn ṣe ń sunkún bó ṣe ń sunkún rí gbòòrè ẹ wá wo báwo èèyàn ṣe ń tọrọ oúnjẹ báwo èèyàn ṣe ń tọrọ owó ṣé gbèsè ayé ta fẹ́ máa lò lọ́ni. kí bàbá ìfúnpọ̀ kó tó lo ọdún méjì ó tètè ṣe kí ni kó mọ bí ìlú ìṣe máa pé kí Yorùbá dá dúró nítorí tó bá lọ báyìí èyí tó máa le ju ẹ̀sà àti lọ́sìn bọ̀. ẹ má ká máa gbàdúrà àwọn gbàdúrà bẹ́ẹ̀ yẹn kó máa lè jọ ẹ̀sà síbi tí báwo ẹ̀sà wọ́n mà náà ọmọ Ìgbò ló bá ilẹ̀ Yorùbá jẹ́ pẹ̀lẹ́ ẹ̀sà ẹ má jẹ́ túkà túgbé yẹn wá kó má sọ fún àwọn Ìgbò máa bá ilẹ̀ Yorùbá jẹ́ o. mo ń gbádùn yín. ọ̀rọ̀ àdúrà kọ́lé lè. Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan tó yẹ kó fún wa bẹ́ẹ̀ ni mo sọ fún yín olórí làánú àti gómìnà àti mínísítà àti chairman of local government olórí gbogbo èèyàn bí. ẹ má ká sọ yẹn Sanwó-Olú wà ní China nísìnyí tó fẹ́ mú development wá kódà ó ń sọ pé ó máa gbé airport kan wá sí Lagos ó ń ṣe gbogbo research yẹn lọ́wọ́ wà ní China báyìí ìyẹn Sanwó-Olú point to finger ó wà ní China. ìsáàṣẹ lórí burúkú olóṣèlú olóògbé sì tún ní gbogbo ọba àwọn ẹ̀yà mi nínú gbogbo gómìnà. ẹ̀gbọ́n ẹ̀ ti bínú tán lé ní ṣé ọ̀ tí san sálárì yín lórí last month ṣá. tí o bó ṣe yá àwọn ìyá níyà jẹ́. mo ń gbádùn yín. àwọn tó jẹ́ pé oúnjẹ tí wọ́n ń tà ló fi ń bọ́ fámìlì wọn. ó lọ kírétì àwọn kan sì wọ́n pè wọ́n ní MOT. everybody máa jẹun. ó ti kírétì MOT àtàwọn kan. and everybody máa jẹun lọ́rọ̀ Lagos State. àdágbo mẹ́rin ìdájí làwọn pípù yẹn ti máa jí. àwọn òyìn onídìyà tó ń ta oúnjẹ rórógbó nínú síìtì wọ́n lè kó gbogbo wọn ṣé bí wọ́n gbé ìdáfojú rí wọ́n kó wọn lọ sọ́láwùsá every day. ẹ má wọrí tó bá máa fi selection wá túlò àwọn ìyá yẹn padà so káwọn ìyá yẹn má bínú lọ́wọ́lọ́wọ́ yìí wá túlò wọn tó bá máa di 2027. ẹni táyé ẹ̀ bá fẹ́ bàjẹ́ tó bá yẹ pé ìyà ló wá yẹ ayé ẹ̀ wá jẹ wọ́n tún sọ pé wọ́n tún fẹ́ dìbò kan kó tún jáde. wọ́n bá gbé gbòdò Èkìtì ní sàn àwọn ará Èkìtì máa dìbò bí ará Èkìtì nìkan ni kò ní dìbò àwọn ará Èkìtì máa dìbò gbogbo ìtẹ́ ń sọ yìí ọ̀gbàtà ní ká má dìbò Èkìtì àtọ̀ṣun kódà wọ́n ní pé rọ́lá pa wọ́n ní bàbá kí tó yìn parọ́ ni bàbá mi ẹ ṣe gan ni ìyàlọ́ wáyé wọn á jẹ àwọn bá dìbò ní tí wọ́n bíbá ìgbọ̀n wọ́n gbé wọn ṣépè ju àwa tá ìdìbò lọ ẹ ṣe mi sálẹ̀ mi kọ́. kọ́lá yẹn para gan mo wá ṣe ń béèrè pé ṣé wọ́n ti san sálárì fún wọn nítorí pé bọ́yẹn ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ tó ń bínú gan ni mo kí ìyàwó Bólúwa ti fẹ́ mo kí bàbá mi Daniel mo kí àwọn bàbá tó dẹ̀ fi pé àwọn ará Amẹ́ríkà ti dìde tí sanwó fún wa kí ló dé sọ́ni kẹ́ máa sanwó lé ní ni ẹ sanwó fún wa ká sanwó náà lé ká ṣe dis ká ṣe dáadáa bíbá ẹgbọ́n òsókè alàgbà ẹgbọ́n òsókè mò ń gbádùn yín sà. ẹ ti wà lórí line. bàbá. ó ti wọlé already ó connect mọ́ speaker ni ó ti wọlé mò ń gbádùn yín. ẹ ti wà connected. ẹ ti wà connected à ń gbọ́ yín sẹ́ ẹ ti wà connected. mo ṣe ń gbọ́ bẹ́ẹ̀ báwo ni. àlàáfíà. ìṣòrí kọ́là tó ṣe sọ̀rọ̀ tán yẹn. bẹ́ẹ̀ ni sà. ṣé ìbò ló wà ṣé. ilé lọ́wọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́ kódà àwọn Chinese ló ń bá ṣiṣẹ́ bàbá yẹn máa ń para gidi gan. ok màá kọ́kọ́ dá sọ̀rọ̀ tó kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan náà tó sọ pé ta ló fẹ́ jáde sí ìbò báyìí nǹkan tó hàpùn ni pé àwọn èèyàn mo rí fídíò clip kan bíi méjì ọbí mẹ́ta ní ìgboro Èkó tí àwọn obìnrin àwọn ìyáwó èmi náà rí àwọn fídíò yẹn mo rí fídíò tó jẹ́ pé
fúnṣọ àwọn ọmọ wọn wọ́n jẹ́ mọ́ ayé àwọn ìyá yẹn. àwọn ìyá èkó mà lè máa rí yẹn àwọn ìyá èkó mà nìyẹn àwọn ìyá èkó mà lè rí yẹn. kó èkì jọ tó mi ìfẹ́ kó bá mi play devil advocate jọ jẹ́ ká face reality ṣọlá tán àwọn ìyá tó jẹ́ wípé ayé fúnṣọ àwọn ọmọ wọn wọ́n jẹ́ mọ́ ayé àwọn ìyá tí ò ní tìjú. Mo rí fídíò kílìpù yẹn lórí fọ́nrán èèyàn kan lánàá tó jẹ́ pé àwọn ìyá yẹn jáde ṣé a tún lè sọ pé ṣé ó yẹ ká tún lè rí àwọn èèyàn kọ́ ẹ̀ máa jáde pẹ̀lú bí nǹkan ṣe rí àwọn ìyá yẹn tó jẹ́ wípé gbogbo wọn ló sunkún gbà yẹn lẹ́nujọ́ mẹ́ta tó ń pariwo tó ń jáde síta ibi ń pa wọ́n o ìgbà tí Mr. INEC fẹ̀lẹ́ president tó wá sí Èkó ńbẹ̀ yẹn tó ń gbọ́ pé ibi máa ń pa ṣèbí àárí gbogbo ẹ̀ lárí lórí social media náà jáde síta that is the reason tó jẹ́ pé nígbà míì láì jẹ́ pé nígbà míì tó jẹ́ pé mo ń gbádùn yín sá o. àwọn ṣé o gbọ́ mi àwọn ará Nàìjíríà gbà bí ìyà tí ì jẹ wọ́n dáadáa tí ìyẹn bá dójú ẹ̀ wá jáde síta tí ìyà yẹn tó bá dé tí ìdé ojú ẹ̀ tó bá dójú ẹ̀ wá because ó yẹ ká tó máa rá àwọn nǹkan máa jáde síta ara àtọ̀. ẹ̀gẹ́ nǹkan tó fẹ́ sọ ni pé torí nípa ọ̀rọ̀ oúnjẹ tàbí kìíní inflation like the backbone of any economy of a country is agriculture. Farming. Yeah. Backbone. Yeah. Or the backbone of the economy of a country. Okay. Farming. Agriculture. Surely, àwọn local people nílẹ̀ Yorùbá àwọn Fúlàní àgbẹ̀nipa àwọn Fúlàní herdsmen wọn ò jẹ́ kó lọ sí ìṣẹ̀lẹ̀ orúkọ ẹ̀ wọn ò jẹ́ kó lọ sí oko mọ́. ó wà lára ń ta sọ lánàá nígbà tá à ń sọ̀rọ̀ India nígbà tí mò ń ṣe analysis supplementary budget wọn farmers poor people women àti kí ni wọ́n tẹ̀ sọ ní program yẹn tá à ń ṣe lọ lánàá nígbà tá à ń wo India in terms of their supplementary budget láti fi support aráàlú so farmer tí kò bá ní extra support látọ̀dọ̀ government bí ìtọ̀dọ̀ tiwa they are not likely to progress mo fẹ́ lọ wo kíní ẹ̀ so màá pray video ẹ̀ so a sọ̀rọ̀ nípa the youth ọ̀nà mẹ́rin farmers poor people the youth àti àwọn women ẹgbọ́n sókè. tí o gbọ́ mi bẹ́ẹ̀ yẹn àwọn because àwọn tó ń ṣiṣẹ́ oko nílẹ̀ Yorùbá mọ̀ ọ́ lè lọ mọ́ torí nǹkan tí àwọn Fúlàní agbénipa ń fi wọ́n orí àrà tí wọ́n fi wọ́n ń dá ìyẹn náà contribute láti jẹ́ kí oúnjẹ kó wọ́n ní ọ̀dọ̀ wa and again àwọn politician ní àwọn Yorùbá politician wọ́n ti recognize poverty strategy ni wọ́n mọ nǹkan tó ń ṣe ṣọ́ra táwọn yẹn wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe láti fi ebi máa pa àwọn ọmọ Yorùbá ṣòro gẹ́gẹ́ bí nǹkan tó máa ń sọ pé tó bá ní kó dìbò léni àwọn tí wọ́n ń pariwo pé bí pa wọ́n máa jáde sí àkọ́jì wọ́n máa jáde gbogbo tó ń sọ yẹn wọ́n máa jáde mo tún rí fọ́nrán kan náà tó jẹ́ pé ṣé gàrí ni wọ́n ju gàrí sáwọn kan nínú mọ́tò tán bẹ̀ sí mi mọ̀ bóyá mo rí fọ́nrán yẹn ní prógrámù yẹn kan tí mo wò lánàá náà wọ́n ju gàrí gbogbo gàrí tí wọ́n ń jù sí wọn gbogbo nǹkan tán fún wọn àwọn nǹkan tó jẹ́ pé àwọn olóṣèlú wọ́n ti ṣiṣẹ́ sí lórí wọ́n ti iṣẹ́ burúkú ni wọ́n ti ṣe lórí gbogbo àwọn kìnìún tí wọ́n fún wọn even gbogbo àwọn nǹkan tó ń kó fáwọn àwọn èèyàn ń bẹ̀ yẹn wọ́n máa ń ṣiṣẹ́ burúkú ni wọ́n á ṣiṣẹ́ aláàfáà sí wọ́n á ṣiṣẹ́ wòlíì sí wọ́n á gbé gbogbo ẹ̀ sí wọ́n á gbé lọ sórí ẹbọ gbogbo ẹ̀ ni wọ́n máa ń ṣe ara nǹkan tó máa ń fún wọn nìyẹn àwọn kan tí wọ́n ṣiṣẹ́ lórí nítorí wọ́n á ti ṣiṣẹ́ burúkú lórí ẹ̀ nípa àwọn ọba Kóìkì àánú wọn ò ṣe mí o. àánú ọba even gan àwọn prominent ọba yẹn gan ló yẹ kí àwọn Fúlàní lọ máa gbé àwọn ṣebí nǹkan tí Sunday Ìgbòho tó ń sọ ń gbà mo dúpẹ́ lọ́wọ́ náà pé Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí Sunday Ìgbòho jẹ́ kó ìwà lálàáfíà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ̀mí
Sunday Igboho ọdún ó ìdá ẹ̀dẹ́ sí àtẹ̀dúpẹ́ lọ́wọ́ náà pé wọ́n rí pa lọ́jọ́ tó fi wá ní ẹ̀ ṣèbí nǹkan tó pariwo sí ìgbà yẹn lílé tó lọ sí ìkọ̀ọ̀kan tó ṣe gbogbo ṣèbí lára àwọn ọba àwọn èèyàn àwọn ọmọ Yorùbá ló sọ pé ta ló ránṣẹ́ ta ló sọ pé kí ló máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí pé báwo ṣé òun náà ṣé ó wà ní ìjọba ni tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá ló jà fún ṣèbí wọ́n ń pariwo ń bà yẹn wọ́n ń pariwo pé ó ń pariwo ń bà yẹn ṣe mọ́ sọ pé kó múlò wá kó mọ̀ wá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí ó ṣojú ọ̀pọ̀ ni ó ṣojú Sunday Igboho ó ṣojú ẹ̀ sórí àwọn ọba yẹn wò Koiki prominent àtàwọn religious leader àwọn GO ó ì máa kùn wọ́n tí wọ́n sọ ó ì máa àwọn tó jẹ́ ti kìrìtẹ́nì inú wọn àtàwọn tó jẹ́ ti kí lórúkọ ẹ̀ tó jẹ́ ti muslim gbogbo wọn ló máa jẹ breakfast àwọn gan mọ̀kànmọ̀kàn ni ó máa kùn wọ́n àwọn ọba tó ń pààyàn àwọn ló kú ọba nìwọ̀nyẹn náà ló kú ọba àwọn prominent ones. ẹ ṣe gan-an ìjà tó fẹ́ lómi láyé because mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn bó ṣe ẹ ṣe gan-an there is no way we can complete it but we just want to have the input of many of our listeners torí pé tó jọ mẹ́ta tí a ti jẹ́ kí ẹ pè wá kí ó má dàbí pé lọ́jọ́ iwájú kọ́ máa ní ṣé bọ̀bọ́ ìkó fáwọn èèyàn láyè ká gbọ́ opinion tiwọn ni what is the solution Àrólé Odùduwà mo kí lẹ́ẹ̀kan sí i ìyá wa Bólúwa ti fẹ́ mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ lórí ìjókòó kò ní ju 3 hours náà lọ tá máa ń ṣe so a ti lo literally 2 hours 14 minutes so we have probably just less than an hour or thereabout láti fi ṣe program yìí ẹ jẹ́ ká lọ play eléyìí ẹ jẹ́ ká gbọ́ eléyìí ká gbọ́ gbogbo wa lè ti gbàgbé ẹ má bínú èmi ni mo pa wifi in case ẹ bá ń try láti pè kò ní wọlé èmi ni mo pa wifi ẹ jẹ́ àgbọn nǹkan tí arákùnrin sọ. religious Islamic. bọ́ ṣe connect ẹ̀ mọ́ speaker yẹn padà. Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. Like Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I studied Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. To your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them even in university, they are getting grants from this Qatar, and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. They are even creating billionaires that eventually tomorrow they want to control Western. We've had that. Now, Ejekagbo Ele Lenkonsi. Moki Wugbo Lenkonsi. Your name? I'm Kabiru Mustafa by name. Huh? Kabiru Mustafa. What local government? Local government. Where are you from? I'm from Mantua. Where in Mantua? Where are you from originally? Kaduna State. From where? Kaduna State. Kaduna State. I'm Alkali Monde by name. Okay. Yes, I'm from Kaduna State. Okay. I'm living in Kaduna. To your brother? Yes. And you are coming out under what local government? Lagos Island. Local government. Yes. Do you have a family house in Lagos Island? No. Okay. What's your name? Luka David. What? Luka David. Luka? David. Where are you from? From Kaduna State. Kaduna State. What local government are you coming out from? I'll show you. Who gave you the indigenship certificate? What's your name? Zakaria Arab. Where are you from? Kaduna State. Lagos. Where did you get the indigenship certificate from? I'm staying. Gbogbo àná la rí àwọn àwòrán gbogbo àná la jọ gbọ́
nígbà tí ó jáde torí àsìkò ni I'm gonna just move swiftly as well. Ẹ jàgbọ́ ilé. In this state is under assault. There's an attempt at ethnic cleansing. Okay. In this state, and all the riverine, in all the riverine state of Nigeria. We must resist it. We must stop it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They are not neutral. They collude. What is body? They collude. What is body? They collude. What is body? With the armed bandits. Pẹ̀lú àwọn terrorists. They kill people. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ní Plateau nílẹ̀ Yorùbá nílẹ̀ Igbo. Àwọn náà dáàbò bò wọ́n shield fún wọn, wọ́n shield wọn. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. Ṣé màá pa anáàfin kú àmọ́ gbogbo alágbọ́ nígbà tí ọba mẹ́ta tó ṣe kíni tó wá ìjàdí kíákíá. Kúnlé Bakers ó ṣe gan ni tóun bá ti wọlé lógò ni pé ó máa fún wa ní super chat. A nílé show fídíò eléyìí bọ̀kápọ̀ gbọ́ feelings nígbà tí Fúlàní wọlé kó lọ pa wọ́n ní Plateau State. Ṣé mọ̀ pé gbogbo kinní yẹn Òkè Ọya láti máa ń rí kò bu alákọ̀ Yorùbá ní nǹkan tó bá ti kànyàn ìyàn nílò sọ pé báyìí ló ṣe rí. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tá máa ń gbọ́ níwọ̀n pé ní Plateau State wọ́n pa lẹ́ni 55 people wọ́n ti kidnap wọn ní Katsina. Ẹjẹ́ àgbọ́ abiyamọ tó ti pa tọmọdé ṣì wà lẹ́yìn ẹ̀ tó ń sunkún. Ìgbé abiyamọ ọmọ ló ń sunkún ìyá ti kú wọ́n ti pààyà rẹ̀ sílẹ̀ lẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ilé ìtẹ́lẹ̀ kò ń jẹ́ nǹkan kan fún wa ọ̀ǹtìgbà tó wà lọ́pàá àwọn ọba nígbà tó pa ọba tán ó wá dàbí ìwà tẹ́ pé àṣẹ wọn realize pé ọmọ ó dà ń pa máa wake up o. Àwọn kan tó wá wà ní Kánò iṣẹ́ táwọn máa ń ṣe ni pé tó bá ti commit crime tó jẹ́ pé lẹ́wọ̀n ni wọ́n wá tó wá kó aṣọ ọlọ́pàá sí wọn. Ṣé rọ ni mò ń pa ẹ̀jà àjọgbọ́ ilé mọ̀ ń bọ̀. Popularly known as Endaba in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigeria Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive... Sherry, ẹ̀yin sọ pé Koiki ẹ má dialogue, ẹ má negotiate. Look, ẹ má dialogue pẹ̀lú Tinubu. I mean, Kano State governor dialogue pẹ̀lú àwọn Endeba. Gbogbo àná la gbọ́. Bí ẹ̀gbọ́n kan tó sọ lẹ́ǹkan, ẹja àtújọ gbọ́ again. Wọ́n ní wọ́n dialogue pẹ̀lú àwọn Endeba. Àwọn tó ń dàlúrú, àwọn àwọ̀ wá dàlúrú. À ń bèrè ẹ̀tọ́ wa. It is now important that President Bola Ahmed Tinubu, the Olodu Ode, the Jagaban of Bogor, kó jókòó pẹ̀lú wa. Kájọ gbé yẹ̀wò, àwọ̀ ṣe Nàìjíríà mọ́, a fẹ́ máa lọ. Èyí tá bá Nàìjíríà ṣe ti tó, àwọn ọmọ Yorùbá kan ní náà, ẹ̀yin lẹ máa sọ̀gbà tá máa kúrò ní Nàìjíríà. No problem. Wo, wọ́n ti ń dáná bẹ́yẹn. Mo ní sọ tó jẹ́, oúnjẹ ti ń lọ nínú ilé bẹ́yẹn. Máa sọ pé they play 6,000 kilometers ní mo wà. Inflation náà ti wà ní UK. Gbogbo nǹkan tí wọ́n lóòótọ́, but àdúpẹ́ fẹ́ Elédùmarè. Endeba, ẹ̀gbọ́n sókè. Popularly known as Endeba in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigeria Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive response as some of the thugs embraced the initiative. Among the 222 repentant thugs, 50 of them drawn from Dala, Fege, Ungogo, Kano Municipal, and Gwale local government area of the state, having completed a 2-month intake training as members of the Nigerian Police Special Constabulary were decorated. They play. Àti sinwin gbogbo wa àmọ́ tá à ń ṣe. Ẹ wá ń bú èmi pé èmi fẹ́ gbógun wá.
wọ́n kó aṣọ ọlọ́pàá láwọn Endeba lára akọ̀ máa yan díẹ̀ nítorí àsìkò mo máa open phone line bí àwọn akọ̀gbà kọ́ méjì sí ni bọ̀ èmi mo pa line ẹ lè má tí ì ráyè wọlé ẹ jẹ́ ká tún gbọ́ ilé bàbá kí lẹ́yìn sọ ní bíbá ẹgbọ́n sókè oya kí lẹ́yìn náà sọ. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the constitution? If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bolaige asked those two questions. Do we want to be one? If we want to be one, how? We haven't answered those questions, which is why I told President Babi of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. 23 years. And I urged him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. The owners of Nigeria, mark you, were those who owned Nigeria before Lugard brought his amalgamation in 1914. Call them in. These are the people who own the country, and ask them questions. What do you want to see of the Constitution? Because without a Constitution, we're going nowhere. And no one will doubt the fact that the... Sherry, Baba wa kan bẹ̀rẹ̀ pé ṣé Baba Akintoye ti send the delegate lọ sí Tinubu. Tinubu is no longer an ordinary individual anymore. President ni. Baba tẹ kọ lẹ́tà sí. Àwọn ọlọ́sẹ̀ máa sọ pé ìgbà báyìí lè lè wá. So, but definitely there will be a dialogue between us. Èyí tẹ̀ ní ẹ̀ fi ṣe dialogue ẹ̀ mọ́ tán pè ní diplomacy. Tí bá tẹ̀ sọ pé ìjà la máa fi parí ẹ̀. Ashimashi diplomacy adema dialogue. Moke, brother me, Dizima 123. Giving amnesty to them is a form of collusion. Àwọn Endeba. Ṣé wa náà lè ṣe the same thing ní ìlú Ìbàdàn? Gbogbo àwọn tó ń dà lúrú, àwọn tọ́gìrì, ká wá kó gbogbo wọn papọ̀. Ká kó gbogbo wọn papọ̀, ká wá ṣe kí ni? Ká wá fi wọ́n sínú pólísì ti ìlú Ọ̀yọ́ state. In tó ṣẹlẹ̀ ní Kánò nìyẹn. Àwọn follow constitution yìí. Sharia làwọn follow. We are almost there. We have just less than 20 minutes. Ká tó parí ètò ti ọ̀sán yìí. Ẹja àgbọ̀n kan sí bàbá ìsọ̀n. Constitution bequeathed by the military in 1999 is unsatisfactory. You can't build anything out of a weak foundation. The economic development policy of President Tinubu, the political development policy of President Tinubu, and everything else he wants to do rests on a very solid foundation. So let him immediately resolve that. How can we spend 23 years looking for a foundation for building a house? Does that make sense to anybody? So that's my number one issue. We need to resolve this issue of, do we want to be one? And mark you, the flip side of the question is that we need... Sherry, àwọn Nigerians tó máa ń sọ òyìnbó ńlá. Gbogbo àwọn òyìnbó yẹn ràn ràkàtíà kankan mọ́. Ìbéèrè kan ni, do we want to be one? Ta fẹ́ jẹ́ yọkan. Okay, àwọn kan náà fẹ́ jẹ́ yọkan, àwọn kan náà jẹ́ yọkan. Ẹ jẹ́ kí gbogbo wa sọ the round table kájọ discuss ẹ̀ náà. Kò ń ṣe pé káwá ní ẹ̀yin tẹ́fẹ́ lọ yẹn ní any weight kankan. Àwa náà lè sọ fẹ́yìn náà pé ní weight. But the ṣé a máa jọ jókòó ṣàfẹ́ jẹ́ yọkan? That's the question. Do we want to be one? It's just a question that needs, an answer. And that answer is either to hear pé it will be on dialogue, it will be on diplomacy, it will be on mutual agreement. And what I mean by mutual agreement, kò ṣe pé ká lọ sign ní tó máa kó bá wa bí 1914 amalgamation. Okay, a fẹ́ lọ, ó dẹ̀ èèyàn ọmọ Yorùbá nation, ẹ̀rọ representative yìí wá. Government representative, Biafra, Arewa, do we want to be one? Àwa jọ jókòó pẹ̀lú àwọn one Nigerians. And those that says that we want to be one, there's nothing wrong in that. But we need to now review
by allowing us to take the campaign of whether we will be one or not to be one. But you cannot force everybody and say, no. Whatever you are discussing, it has nothing to do with us. The politicians that are doing that, what they are creating is they are literally creating a problem that will eventually erupt. And when that erupts, it will become a disaster that would have impact on the lives of not just Nigerians in that southwest part of Nigeria. It will have a big impact on the whole of Africa. Till Nigeria about break in a way that it is not favorable, the whole of the region of Africa will be affected. There will be migration of people. There will be people that will be pushed out because they will not be able to live in that conducive when there's a bomb, there's a fight. All this is the reason why we are saying, do we want to be one? That question must be answered as quickly as possible. It is not going to be answered tomorrow. It has to be answered today. All these politicians that are thinking, this is where I will now come in and change my tone. Because we have the barrack, we have the soldier, we have the DSS. Let me start with the Biafra. The Biafra knew that that is going to be a big task when the government come with firepower. Now the Biafra are arming themselves to protect themselves against the invaders, because the Nigerian army is now the invaders. So when we are saying that, do we want to be one? Some of you are like, no, who is this one to come and tell us whether we want to be one? You are crazy. When the British were joining us together, did they consult me? Did they consult my forefathers? No, they did not. It was by gun, by bullet, and by bomb that they merged us together and called us Nigeria. And we are saying that we don't want to go in that same route. We want to sit together as learned people. I am a learned man, but I will still be violent if it needs to be violent, because the IRA refused to be sitting on the table with the English people because they knew that the English people were not ready to let them go. They went straight into bombing this country. This country was bombed so many times. When they now realize that this problem is too much, the IRA is giving them a lot of problem. It is affecting the economy of the United Kingdom, especially in England. Then they came into what they called the Good Friday Agreement. So that means even after 30 years of war between IRA and the British government did all they could do, proxies, inject people. So when some of you are saying that, oh, Dupe Nutiri is not a 419, she's a bloody 419 that was injected into the movement to slow things down and to change the mindset of people that really wanted to go. The same thing is Peter Obi. Peter Obi knew that he's not going anywhere. He's not going anywhere. All he's going to be doing right now is the president. People are calling him president. He's Peter Obi. You are not the president. President Bola Ahmed Tinubu is the president of the Federal Republic of Nigeria. Oh, Kinshe president. If you like, go and watch football. Tinubu will be in France. If they like, let everybody hit themselves like that. You are not the president, and you will not be the president because Bola Tinubu will rig the election come 2027. But Peter Obi also came in to destabilize the Biafra people. The Biafra that knew that, or the Igbos, they knew that Nigeria doesn't like them. They were all behind Nnamdi Kanu. They were all preparing their mind to exit the shithole country called Nigeria. But Peter Obi flew to London. He entered number 10 Downing Street. He came out. He left PDP. He went to join Labour Party. Eventually he said, I want to be president. And that automatically changed the stupid Biafrans that should be sitting behind the autopilot of Mazin Simon Ekpa. They left that. They now started campaigning. They thought they could push their narrative and hit us in Lagos. Oh yes, you beat Tinubu at his local government, but you did not take the government because Tinubu knew that we have to rig the election for him to be back. So today, Peter Obi is now there. Peter Obi is now there wearing Nigerian outfit. Go and watch Nigerian football team. You are not the president.
Tinubu is still the president. Ẹ̀gbọ́n mi Arole Oduduwa sọ pé Koiki 419 is underestimated. Dúpẹ́ Kùkùté is Ọ̀gára Olóṣà Olóṣì woman, Olórí burúkú woman, kò ní kú síbi táṣọ ẹ̀ wà. So if some of you don't understand that the IRA also were infiltrated by the British, ẹ lọ wo history yẹn kẹ́ lọ kà dáadáa, ẹ lọ wà lórí fídíò ẹ lè kà níwèé. The British knew that the IRA were interested in having their own self-independent country. But they wanted to make sure that they destabilized them. They created a lot of proxies. Kódà wọ́n parọ́ mọ́ wọn. But today, ìwà wa gbéra wa lọ sí island. Ó mọ̀ páwọn yẹn jà ni. So, the question is, before we wind down the program, which I have to do now, because, the house needs to be, doing what they have to do without my own disturbing them. The question now is, do we want to be one? Ebam, if you see in the comment section. And if we are going to be one, on what terms and conditions? Terms and conditions to UK from we will allow you to live in this country. We will take your data. We will capture your face. We will capture, I say if you like, capture my fingerprint for my leg. I don't want to go back to Nigeria. Some of you that are arriving today, do you know that you are under terms and conditions? Oh, you don't know that? You are here for COS. You are looking for cleaning job. How? You are not going to get cleaning job. We only need you to look after the old women that are in the care home. We only need you to be here so that we can have you look after the elderly people that need support, that need help. Ma fún wọn lóúnjẹ, ma nùdí wọn, ma wẹ̀ fún wọn, ma wọṣọ fún wọn, ma dé abuse wọn, ma tọwọ́ bọ̀ wọn nídìí, bomb bastard. Àwa tá wà nínú ilé tá ti sign agreement pẹ̀lú wọn. Tá ti ṣe wàhálà 15 years. Èmi ò sí lórí clause kankan. Èmi lè decide pé mo ṣiṣẹ́, mo lè decide pé mo fẹ́ lọ ṣiṣẹ́, but mo wá ń sọ pé nísìn wàhálà tí mo ṣe ní UK ti tó. Ẹjá ṣe wàhálà ilẹ̀ Yorùbá, ẹni jagaban lẹ́fẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Dustin, tẹ́ wà ní Peckham, tẹ́ wà ní gbogbo UK. Most importantly, ẹ ń support APC. Ẹ padà lọ́lé náà. Ṣèbí owó ti dá. Owó díẹ̀ tẹ́ ní lọ́wọ́ yẹn, owó tó wà lọ́wọ́ yẹn. Ẹ lọ ṣe kẹ́ padà lọ sílé, kẹ́ lọ máa gbé nílé. Ọba lọ́pàá nísìn tí gbogbo wa rí. Ẹ̀yin náà mọ̀ pé kò sí security. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà yẹn ò dáa. Ẹ wá jókòó sí bíbá. Àwa ń béèrè lọ́wọ́ ara wa pé, do we want to be one? Ṣàfẹ́jẹ́ yọkan. Tabade wọn kọ́ àfẹ́jẹ́ yọkan. Ẹ jẹ́ àjọ jókòó sórí table now. Wọ́n ṣe velvet divorce. We can leave Nigeria without a gunshot. But àwọn olórí burúkú là ń bá deal. Ìbọn la máa kó jáde tó bá yá. Ìbọn la máa kó jáde tá máa fi léra wa. Bó kò tí tó àsìkò yẹn. Ọ̀rọ̀ ẹnu la ṣe ń lò nítorí pé ẹ̀sọ́ ẹ̀mọ́ ẹ̀kọ́ ti sọ fún mi pé àjàkàrà ẹnu mo fi ń jà. Ẹnu ni Bush àti Tony Blair, ẹnu làwọn méjèèjì, àwọn wèrè méjèèjì lọ fi kó wa lọ sí ogun ní Iraq. Ẹnu ni because sọ pé Saddam ní chemical weapon. Àwa realize pé kò ní ṣingbáìn. Ẹnu yìí ni máa kọ́kọ́ fi destroy Nigeria. Wàá máa gbọ́ Nigeria báyìí. Wàá máa wò mí bá wàhálà nǹkan mọ́ TV ẹ̀. Ẹ̀yin tẹ́ support APC. Right in láti support APC. Ẹ sọ fún Tinubu pé kó protect ilẹ̀ Yorùbá. Ẹ sọ fún Jagaban pé kó protect ilẹ̀ Yorùbá. Òkú tó ń kú ó ti ń pọ̀ jù. Aráàlú máa dìde o. Aráàlú máa dìde. Gbogbo tó máa jẹ́ káràlú dìde ni mò ń gbàdúrà pé kó tètè ṣẹlẹ̀. Èmi ni last man standing. Bá ṣe máa ṣe weekend nìyẹn. Ẹ̀yin náà lọ ṣe weekend tó kù. Ẹ̀já dé mọ́ bẹ́ẹ̀. Yorùbá nation no going back. Ẹ tó bá fún wa lówó lénìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó ti fún wa, ẹ tètè gbọ́n wọn sáwò. GoFundMe wà níbẹ̀, Kofi wà níbẹ̀. Ọ̀nà tó bá convenient fún yín. Tẹ́ ẹ bá wá ní kankan tẹ́fẹ́ fún wa, ẹ fàdúrà ràn wá lọ́wọ́. Àwa wà dúró tipátipá. Olóyè Ìgbòho, máa pè yín tí bá ṣe tán nísìn. Ìgbòho òòṣà, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Yorùbá nation is for life. Eléyìí, and after this, I can play Yoruba anthem. Arole Oduduwa Amukembe, Pa Obafemi Awolowo said, Abuja is the battleground. Gbogbo ẹni tó bá ní wọ́n fẹ́ overthrow Tinubu, tó bá ti overthrow ẹ̀ kúrò ní Abuja lásùrọ̀, kó máa bọ̀ lẹ́kọ̀ọ́ kájọ máa gbé lẹ́kọ̀ọ́, ká defend ẹ̀, ká protect ẹ̀. If Tinubu give the order, pé Nàìjíríà àṣemọ́, kò sí bàbá ńlá north kankan tó lè sọ anything. But Tinubu máa sọ òbí kò ní sọ. I don't think so. Mo pé kò tí tàwa gan fúnra rẹ̀ bí nǹkan ṣe ń lọ yìí. Gbóhùn sókè,
very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of God. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 10th election. Shiju Ade, the former Oni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1998, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic, and we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own thing. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Eshegoni comrade, George Akinola. And on that note, thank you so much. Happy weekend. Love you all. Enjoy the program. Elo Tumbere. Ewe Tashilano. Ìyẹn láàrin ní díẹ̀. Ó tó jẹ́ mẹ́ta. Mo ní tí bá ti wọlé. Ó máa ètè nítẹ̀ wà. Ìtura àwọn tó wà nílé. Ẹ̀yẹ kò dálẹ̀. Bàbá tún lè wà. Mo kí gbogbo alẹ́ nǹkan sọ. Bàbá Akitoye. One love. Mo kí gbogbo àwọn medias wa. Ẹ kí àwọn tó wà nílé tó wà lẹ́kìtì pé àkó ara fẹ́ra kù àwọn ọba méjèèjì. Ọba lára, ọba Elédùmarè, àtúbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. M1, uniform M1 lélẹ̀. Èmi wà lọ́wọ́ mi. Ṣé tiẹ̀ náà ti wà lọ́wọ́ ẹ̀? Ohun bó ṣe ń lọ. Bye for now. Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí Orí Òjíṣẹ́ TV. Ẹ bá wa tẹ notification bell so that a bá tún mú àwọn àkọ̀tun wá fún wa. Ẹ̀yin lẹ́ ò kọ́kọ́ máa rí. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV. Ó dàbọ̀.